Alága
Ala máa ṣe báyìí pa owó bàbá wá gbé property wọn wà ẹjọ́ ọ̀rẹ́ rẹ̀ sọ lọ ṣe wọ́n wá síbí báyìí wọ́n máa sanwó eléyìí nígbà tí wọ́n dé òkú máa sanwó
Another money for the ball.
for culture. Baba, Olúwo, ìyá nípa.
Thank you.
mi ò kí mú ọkọ nínú mi ò kí mú ọkọ nípa ìwọ fámi. Wà á máa bẹ́ẹ̀ gbé fún ọ. Báwo dání bẹ́ẹ̀? Àbúrò ìyàwó náà wà tó lóòótọ́ máa wo mi.
ìfá ìgbà tó dà wọ́n látàrí
Thank you.
So àti dán. O ṣáà dúró kó o fẹ́ pàtí ní ìṣá. Láti